No. Yeah, but see what I. Yeah, but my pa come up for a ride. But my pa. Mama, he lati sorrow. Islam utere ba ya ti so about to yan o. Eni ti o gba o gba. Eni ti o ni gba ko ni gba. She understand but adin lati ma tun so na ni. Adupe lo wa se wa ni. Aki lawyer wa chi ama gba won lawyer re o. Kwara State. Muslim lawyer in Kwara State. Yeah, Barrister Doctor Ahmad Saddam. Mama, Islam will take by Islam will take back. She won't force in me. Let you walk back. She won't force in me. Tell me about the plan. Now, look, boy, and follow you. Okay, Taba force you. I forgot a lot of force and women. Gẹ́gẹ́ bí àwọn ọ̀gá wa ṣe wílẹ̀ kan, in tó bá wu kálukú, ó lọ wí. Láńyárdọ́ àǹkàlì ẹ̀húdì wà nàṣárá. Hatá tàbí àmì látàhùn. Tá a bá yọ ojú wa kalẹ̀ lé wọn lọ́wọ́ bàbá kò lè tẹ́ wọn lọ́rùn. Kò lè tẹ́ wọn lọ́rùn. Ọlọ́run ọba wa ló tẹ́ wa lọ́rùn. Ọlọ́run la sì dúró ti. Mama wọ́n ti wí fún yín. Eje ka tele mo se rogo a muslimi ka kiri origun merin aye e dakun esin wa to ni eto tan tele ni eja tele latara kila mo wi sori afefe kila mo gbe ni gbese kila mo ko sori ero aye luja ara wa alquran ni ka alko so enu re in to ba fenu re wi to fe ti e gbo ati to gbogbo rike re se Ọlọrun be re lọ re o. Ama gbogbo bi ton ma ti fe ta so re. Si Islam ati Muslimi lara pelu ogbo Ọlọrun. Bi ton Ọlọrun tori e ni ka o lo keko opinu. E ma pade wa nbe. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah. An lo sodo baba imam baya. Ya bismillah da ke ba so rabba. Ah lori o ko ta ti se nbi. Ewo na re. Ati lori adua ta ti se fun araja wa hawa. Ya la Qur'ani. E ta ti se fun alhaji wa mutsi. Asiwaju gbogbo Adinni of Oyo Islam ati ta ti se fun afa wa alfulani ni ba se agbata ewo eto yi ati gbigba adua ti nbe lara ah ti nje alaga gbogbo loya ko su mi Kwara lapapo Dr. Barrister Ahmad Saddam Fagba ati baba wa alaga robi to se ulama ati gbogbo jama muslimi ta njo me nbi ati gbogbo en tin gbo wa eyi to se pataki ta sami re ni pe oju anu Olorun ati amojutu e ati imana re Olorun ma ka ku la wa gbo bi ti kan ku de bayi Oluwa jo jare Olorun je ka ma ga si gbo da wale kan ku wa Olorun ma fa albaraka si ola amin al fatiha bismillahir rahmanir rahim الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين
إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين لدسا أبا واسيواجو واني كاسا جوا فوا وتوبيا وتوبي بوبو وانا تيوبا وانا بلاغا أنا أتمنى أن أكون في المكان الذي يحصل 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 Wasalam ala al-muslim alhamdulillah ya rabbil alamin a aju ka be soro kekere kan na na gugu ara lo rin ni soki ka so pe iya osun ti di ya dini iya osun ti di ya dini congratulations ku ori re congratulations ku ori re asiwaju alaji mutiwu asiwaju alaji mutiwu ati musulumi la tokedele ati musulumi la tokedele la pa ku orire la gi pa ku orire islamu esi oluwani esi alafia to bayonu si esi alafia to bayonu si to fi ranse soji sha oluwa to fi ranse soji sha oluwa gbogbo ẹni bá ṣe tó kú lé lórí tí ó bá pa ẹbọ mọ sí lámú tí ó bá pa ẹbọ mọ sí lámú alujana nílé irú wa alujana nílé irú wa ọlá. Ojo wa nbe. Ben ni. Awon te be ma wo ti won. Mi wo ti won. O ma ma ti wa si fun mi. Ben ni. Se njo ta ba na o ma ri. So ti ye bayi so ti gbo. Se ri intervention. E ti na ba. Awo re ti ke yan ki. A re ti ke yan wa. Nba je pe e ke to ba si ke lo. Akúrẹ́rẹ́ dàbí ìgbà tó ti àgbàgbẹ́ ọmọ tó tá a bá ṣe àṣẹkù ní ara wa àṣẹkù ní ẹnìkankan àṣẹkù ní ẹnìkan lè yíwá tó tá a bá ṣe fún àǹfààní ara wa tá a bá tó wá promise náà padà sí náà àwa náà ní ẹ ti kẹ́ ti bá ẹ ní so ẹ mọ̀ ìdè ká sọ pé gbà kan lásìí ó tó pè é pé ìjọ tí wọ́n mọ̀ dá wọn mọ̀ sí mọ̀ kọ́lọ̀ di ẹni sí so nígbà tá a bá sí pẹ̀lú ìgbọ́nà gbogbo ayé gbogbo ayé náà láàrin àti àwa gbogbo alájọjókò ààbò ọlọ́lá wa yóò wà jókò báyìí gọ́vnà yóò wà jókò báyìí gbogbo èèyàn ńláńlá ni wọ́n wà jókò wọ́n tí ì rí kankan lórí ọ̀rọ̀ ìyá orí orí owó wáyé for your gift space. I swear to you.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.